Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless. Fún ètò tó yáyì fìtí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀gbọ́tán. Ìkànnì Al-Iyamoye TV Radio ni ẹ fojú fétí ló ń jí ayọ̀. Kulukuluṣẹ ojo ti baluwo sewowo egbo kila awon nkan ton sele loju awon iwe iroyin ojojumo ile wa kaakiri egba ati ni tibutoro orile ede wa o si nbe onibo na ti pin keti tiyan mo ba di si la wa se wa ni hain nikan ni amile jinjin nu Al-Iyamoye TV Radio lati je ke mo bo tin lo oju hun to Benny, iroyin oju ohun to ni o mo desi ti gbon yin nikan ni Al-Iyamoye TV Radio ni gbogbo ojo ose lati ago mejo abo wuro si mesan gbere e ma miss here afina soko o njo ni lara afojo sale o mu ni bi otutu oye ti aturan ye pe kojo ni tiju eni ohun na tun ka ni ko bi okasaja ka ma le leyi agbara le ninu okankan iru kan kerekere aye toro o di aye rogbodiyan ara ile ara oko n ke sasa ke soso ki lo fa saba bi oran to wonu ifa dawun ifa soro o ni pamu pamu ni moyo ni orin tawon imule nko ye pa ogun de bodi agidigbo npowe e ba ni patumo oro oju n to re ni kan ni Al-Iyamoye TV Radio ni lo Abeokuta a ko ojumo o de obibi life akoko sofo katare koko sode a oro jo mu so lokun ala ja lagbara olohun ehun ta ku ta n koju ni le Nigeria o ma do mo mukutan akori akoko ti mo kokko fi lede la ba pade ninu iwe iroyin the punch nibi ti a ti ka to so pe igbakeji are ni le Nigeria iyen kashim shatima yo ma soju are bala me tinubu nínú ìpàdé àpérò àgbáyé kan ní èyí tí yóò máa wáyé ní ìlú rome àti ìlú russia ìwé ìròyìn the punch ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ mo ti tún náwó mú ìwé ìròyìn authority níbi tí a ti kà á tó sọ pé ìjọba àpapọ̀ ẹ wo àwòkọ́ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tí kẹwà ṣe tẹ bá lè ṣe léyìí inú àwọn òbí yóò dùn púpọ̀ ní èyí tí yóò jẹ́ ohun amáratuni fún agádà lóṣù léyìí dání agádà ẹni tá à ń gbéyàwó pọ̀ wà bá wọn ní kì í garùn-ún àkòrí kan náà leléyìí nínú ìwé ìròyìn the punch náà ni o níbi tí eléyìí ti ń sọ tó ní ṣe pẹ̀lú yíyọwó kúrò lórí owó ìrànwọ́ orí epo tí ó ti wá dogun báyìí ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ nàìjíríà ẹ kí tútù jù ó yẹ ká ẹ ti sọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà wọ́n retí yín pé ó yẹ ká ẹ ti sọ̀rọ̀ ẹnìkan tó ti gbà kan jẹ́ adíje dupò sípò gómìnà ní ìpínlẹ̀ rivers olóṣè léyìí ìwé ìròyìn the punch ló ṣe àtọ̀nà wa ní àárò òní ní ìpínlẹ̀ nasarawa iléeṣẹ́ ọlọ́pàá wọ́n rọ́wọ́ tó àwọn adigunjalè méjì o bákan náà ni wọ́n tún rí ọkọ̀ gbà padà lára lọ́wọ́ wọn o ìwé ìròyìn the punch ni ó ní púpọ̀ ẹ̀ ní àárò òní ẹ jẹ́ kí n lo kókó kan sí káwá kọlu okùn kòdo ìròyìn torí pé àwòrán jọ mú sọlókùn owó epo tó fò sókè ìṣe ni àárín ìgboro dá páropáro ní ìgboro ìpínlẹ̀ imo ogundébodè ogunwọ̀lú olúwa abáwa ṣẹ́gun nílẹ̀ nàìjíríà ìwé ìròyìn authority ló ṣe àtọ̀nà wa láàárọ̀ yìí Oladoke Adeolu ń lórúkọ tèmi èmi lọmọ ọba gúnlóyè bí òyìnbó ó gúnlẹ̀ ìlú àgbéṣẹ̀yẹ ọmọ ọ̀lọ́ba méjì lóye káwá kọlu kòkòdò ìròyìn lórí sàn-án níbi tí mo ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ níbi tí a ti kà á pé igbákejì ààrẹ wa nílẹ̀ nàìjíríà yẹn kashim shatima ló ti kúrò nílẹ̀ nàìjíríà lánàá báyìí níbi yóò ti máa lọ ṣojú ọ̀gá rẹ̀ ìyẹn ààrẹ bọ́lá ahmed tinubu nínú ìpàdé àpérò àgbáyé kan o tó jẹ́ ìpàdé ní èyí yóò máa wáyé ní àwọn orílẹ̀-èdè méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí a ti kà á síwájú sí ìlú rome àti orílẹ̀-èdè russia níbi tí ìpàdé náà yóò ti máa wáyé o ló jẹ́ kó lè mọ̀ pé ìpàdé náà yóò máa wáyé ní ìlú rome tó jẹ́ ìlú kan pàtàkì ní orílẹ̀-èdè italy àti ìlú st petersburg ní orílẹ̀-èdè russia aago mẹ́ta ọ̀sán àná ni shatima ló gbéra ní pápákọ̀ òfurufú àgbáyé ti nnamdi azikiwe tó wà nílùú abuja kì í ṣe olúlulẹ̀ nàìjíríà níbi yóò ṣe máa darapọ̀ mọ́ àwọn aṣáájú tó kù lágbàáyé
nínú ìpàdé àpérò tí ó jẹ́ àkọ́kọ́ ìlú rẹ̀ fún un ìpàdé àpérò náà ni wọ́n pe àbúrò rẹ̀ ní mímú ìyípadà ọ̀tún bá oúnjẹ fún àwọn èèyàn lókè èpè àti nílùú àlùyọ wọn láti lè jẹ́ kí wọ́n ṣe rere o ìpàdé náà ni yóò bẹ̀rẹ̀ láti òní ọjọ́ kẹrìndínlógún sí ọjọ́ kẹrìndínlọ́gbọ̀n oṣù yìí ìyẹn ọ̀tún la yìí nínú ìpàdé ọ̀hún gẹ́gẹ́ bí a ti kà síwájú sí igbákejì ààrẹ ìyẹn kashim shettima ni yóò jẹ́ alága nínú ìpàdé àpérò kan tí wọ́n pe àpò rẹ̀ ní ọgbọ́n àtinúdá ní pípèsè owó fún bùkátà lórí ìyípadà ọ̀tún fún oúnjẹ orílẹ̀-èdè nàìjíríà bí àpẹẹrẹ àti àwọn ìgbéléwọ̀n pẹ̀lú àwọn ọ̀rọ̀ kan gbòógì nípa ṣíṣe ìfọwọ́sowọ́pọ̀ nínú ìdókòwò ní ṣíṣe àwọn ohun àmúṣe àtúntò ọ̀nà nílẹ̀ nàìjíríà ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ gbọnọgbọnọ ni bí ọ̀nà tẹ́nìkan olè rìn tán ṣùgbọ́n ìwé ìròyìn the punch ló ṣe atọ́nà wa láàárọ̀ yìí láti ṣẹ̀rí ẹ̀ wọ́n fẹ́rẹ́ gẹ̀gẹ̀ bá tètè la fi ṣe ní àárọ̀ òní gẹ́gẹ́ bí bó a ti tún tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ẹ má gbàgbé bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ẹ máa bá a pin kó délé kó dépo láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé a ti tún rí ìròyìn eléyìí níbi tí a ti kà pé ìjọba àpapọ̀ nílẹ̀ nàìjíríà wọ́n ti gẹ́gẹ́ bí a ti kà á ẹni tí ẹnìkan tó jẹ́ aṣáájú àwọn ọ̀dọ́ tó fi lu àbújá ṣe bùgbé tí wọ́n porúkọ rẹ̀ ní àgádà àdábà ó ti kàn síjọba àpapọ̀ nílẹ̀ nàìjíríà pé kó wo àwòkọ́ṣe wò láti ṣètò ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ níbi ìjọba ìpínlẹ̀ taraba ṣe ṣe wò ó ní tí wọ́n bá lè wo àwòkọ́ṣe yìí láti ṣètò ọ̀hún inú àwọn ọmọ orílẹ̀-èdè nàìjíríà yóò dùn púpọ̀ púpọ̀ ní pàtàkì àwọn òbí ó ní kí wọ́n wo ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ yìí ó ní tí ìjọba ìpínlẹ̀ taraba ṣe ó ní nǹkan yìí yóò dùn mọ́ àwọn òbí nínú púpọ̀ púpọ̀ ní tí yóò jẹ́ ọ̀nà nípa ṣíṣe ètò ìrànwọ́ ní pàtàkì fún ti ìnira tí àwọn ọmọ nàìjíríà ń kojú lórí ti àlékún owó epo tó ń fìgbà gbogbo gbó lórí o gẹ́gẹ́ àtìkà ó ní pẹ̀lú àwọn wàhálà tó fojú hàn nípa yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo yìí àti àfikún tó ti bá epo bẹtiró yẹn owó gegerege tí wọ́n rà á ó ní nǹkan yìí yóò jẹ́ kí àwọn tí kò lówó lọ́wọ́ ó ní yóò jẹ́ ètò ìrànwọ́ fún wọn láti lè jẹ́ kí wọ́n máa rán àwọn ọmọ lọ sí ilé ẹ̀kọ́ girama tó jẹ́ ti ìjọba o ó ní bí a bá wo ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ dáadáa lé tó ti wà tipẹ́tipẹ́ tó sì jẹ́ pé òun ni gbogbo èèyàn lò nígbà náà níbi wọ́n ti lọ kọ́ ẹ̀kọ́ wọn ó ní bó bá wá ṣẹlẹ̀ pé òbí kò lè rán àwọn ọmọ wọn lọ sí ilé ẹ̀kọ́ mọ́ látàrí àlékún owó tí ìjọba àpapọ̀ ti gbé lé àwọn ilé ẹ̀kọ́ wọ̀nyí ó ní kí wá ní ibo wá ní à ń báyé àjá nílẹ̀ nàìjíríà o ó ní nípa yìí ìnira ti fojú hàn gbangba nílẹ̀ nàìjíríà lè tí kò sí kọ́nu kọ́họ níbẹ̀ o ó ní láwọn ilé ẹ̀kọ́ yìí ni àwọn akẹ́kọ̀ọ́ tí kò tí àwọn òbí wọn tí wọn kò rọ́wọ́ kọrí ó ní ilé ẹ̀kọ́ yìí nìkan ni wọ́n ní gẹ́gẹ́ bí àǹfààní àti ìrètí láti rán àwọn ọmọ wọn o ó ní ní pàtàkì nǹkan báwọn yìí láti lè jẹ́ kí àwọn ọmọ nàìjíríà ní àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa lọ sí ilé ẹ̀kọ́ wọ̀nyí ó ní ó máa ń so ẹ̀mí ìṣọ̀kan ìfẹ́ àti ẹ̀mí ìbágbépọ̀ ó máa ń so pọ̀ dandan láì ní ṣe pẹ̀lú ti ẹ̀yà ẹ̀sìn tàbí ti èdè tí oníkálukú ń sọ ó ní àwọn òbí ní ètí ó jẹ́ pé wọn kò làwọn kò ságbe ó ní àwọn ilé ẹ̀kọ́ yìí náà ni ohun kan ṣoṣo tí wọ́n gbẹ́kẹ̀lé láti lè rán àwọn ọmọ wọn ó ní nǹkan yìí ti mú ìyípadà rere bá ọ̀pọ̀lọpọ̀ ó ní látàrí èyí ó yẹ kí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ kó lè wà fún tolórí tẹlẹ́mù ní gbogbo orílẹ̀-èdè nàìjíríà ó ní nítorí náà kí ìjọba àpapọ̀ kí wọ́n mọ ohun tó yẹ ní ṣíṣe nípa ṣíṣe àtúnṣe lórí àwọn nǹkan wọ̀nyí ìròyìn náà jù bẹ́ẹ̀ lọ ìwé ìròyìn the punch àti gbogbo àwọn ìwé ìròyìn tó kù ni wọ́n ní púpọ̀ ní àárọ̀ òní bákan náà bó ti tún fò fẹ̀rẹ̀ bó ti tún lọ́wọ́ mú ìròyìn mìíràn níbi tí a ti kà á tó sọ pé nìkan tó ti gbà kan jẹ́ àríyedupò sípò gómìnà ní ìpínlẹ̀ rivers ìyẹn ọmọọba tọ̀yé princewell ó ti fàbùkù oníyọ̀rọ̀ kan ẹgbẹ́ òṣìṣẹ́ nílẹ̀ nàìjíríà ìyẹn ẹgbẹ́ nlc àti tuc ó ní wọ́n ti tutù jù nípa yíyọwọ́ kúrò lórí owó ìrànwọ́ orí epo lé tí ó sì jẹ́ pé wọn kò jà raburabu látìgbà náà ó ní wọ́n kàn gbé àgbọn dòdìwọ́ tí wọ́n wò sú bí olúndùn ni o
oni pelu awon isuro ohun ilera ti o jeyo nipa owo epo yi oni awon mo Nigeria reti kawon egbe osise yi ti won ti soro nigba na oni sugbon o se dilan lo tori pe won ko nwo ni o Princeway le ti o je ajuje dupo governor lodun 2015 lati inu egbe osilu Labour Party yen LP o soro yi lana niwaju awon oniroyin o ile re to wa le ilu Port Harcourt o ni epa yi o ye ki awon egbe osise ki won ti soro tipe tipe o oni bo ti le je pe orilede Nigeria nikan ko ni iyo wo eran wori epo yi wa oni sibe na o sele lawon orilede mi o oni sugbon awon orilede ti a so pe o ti sele yi na oni won ti pese ohun amaratun fun awon omo won ko to di pe won yo wo iran won yi oni ti wa ni orilede Nigeria se o ti won fi fi awon omo Nigeria sinu inira oni pelu inira tawon eyan koju ni Nigeria o je ohun to se ni laanu pupo pupo oni o ye ki ijoba apapo ni Nigeria ki won ti seto ohun amaratun ni saaju yiyo owo kuro lori owo iranwo ori epo yi oni aimoye awon orilede lo je pe won se awon kan won to si je pe awon omo won lawon orilede yi won ko mo inira ti o sele bayi o oni won ni awon yowo kuro lori owo iranwo ori epo oni agbabe sugbon awon ti won je gaba ti won kowo ilu gba sapo yi oni se le ti wa o ti wa so won lowo seyin ne ti won ko sise la bi na mo oni nitori na nkan yi ko ni tumo rara o nitori pe won ni awon yowo kuro lori owo iranwo ori epo ni sibe sibe na awon kan si wa ni korobi kan ti won ti sise la bi lati ma ja ilu Nigeria lole oni akan paro fura wa ni oni inira ti awon omo Nigeria won koju yi o lo ti poju iwe ro the punch lo se atona wa laaro yi lati se bi e baka na bo na wa mu iroyin eleyi ebe ti o ti so pe ojo gbogbo ni ti o le amo ojo kan ni ti olohun o aja fun iroyin ni bi ti atika ninu iwe ro the punch bi pe orilese onapa o ti rowo to awon adigunjale meji kan o ni bi won se ji oko loko kan gbe ni joba ibele lafia ni ipinle na o gaga bi atika siwaju si eni ti o bi alukoro ileise olopa ni ipinle na ni Rahman Nasir ohun lo soro bi niwaju awon oniroyin ni ana nilu lafia o oni leyin ti won ji oko na tan nse lawon odaran na ni won sa lo si ipinle Taraba ati ipinle Plateau sugbon ko si bi samu bo se le sato bo pa boya owa te samu ni hun sugbon pelu akitiyan ileise olopa leyin oreyin owo to awon mejeji na se ko si bi aja se le peto laye erun oni gaga bi atika o se la pe enikan to ni oko yi lo gbe oko re lo si ile atoko se pe ki oniton ba ohun tu oko tohun se ni nigbeyin gbeyin awon molegri ni won si lo ji oko ebi ti eni ti o toko se to ma n gbese oni ebe ni awon modi ni won ti lo rowo to oko loko oni lati akoko na ni won ti wa saka kiri oni koda o daruko awon afurasi odaran na ni ti eni kini je sani musa labaran to je eni odun mokodini adota o ye 49 years ati ibetu ngobodo to je eni odun mejidini ogoji ye 38 years nigbati awon odaran na ti won jewo won soro pe awon ti n gbero lati ta ko na ki owo to gba won o ije elu ni e fe ta ko loko oni awon ti pinu pe o kere o poju awon gbodo ta ni milionu meji abowo naira ye 2.5 million naira ki owo to ba won iwe eroyin the punch lo se atona wa ni arun ni gaga bi atika siwaju si mo ti lo mu iwe iroyin miran o ebi ti a ti ri iroyin eleyi to so pe awon odo kan ti inu n bi ni ilu kan loro ni wara sisa bayi ni won ti dana sun enikan bayi latari pe o ji okada olokada iroyin sale pe isele naa lo waye ni ilu kan ti won poruko ilu lo ni ilu Agbo nijoba ibile gusu ika ni ipinle delta o siwaju si
awon iyan salaye oro pe pelu bi owo se n ba awon ni lagbegbe yi lese kese ni won mu eno ti won si kana si ti won si jodina guruguru emi jabo re pe latare pe nkan yi sele ni lemo lemo ni gbogbo iba to si je pe bi won se mu awon odaran na to sibe sibe awon to ku na won ku dekun lati ma sise labi won oni eleyi lo fa tinu fi bi awo eyan ti won fi mu eni na ti won si dana sun ajoku opopun na lo tan kire ni agbo facebook ka kire o eni kan to je okan lara awon olugbe nibe oni bi won se so okunrin na lo ti eleyi ti o ba lokan je o ni sibe sibe na bi a ba ro dudun ifo o ye ka hora o ni o se se ka hora de egun o o ni pelu bi awon eyan bi won se mu awon odaran na to o ni sibe sibe na bi won se gbe won lowo ni won tun bo nka o e ni eleyi ti awon to ku ti won ko ba fi simi iwa palapala ba won yi o ni sibe na n se lo tun le mo won lara kokoko ni o ni bi won se yi ohun olohun kaakiri ni agbegbe na o ni eleyi lo fa ti nu fi bi awon eyan ti won se daran sun o le yi wero di san ati awon gbero to ku ni o le pupo ni aro ni aja ke mu iroyin eleyi na gaga pe ati ka ti o so yi pe iyawo kan ti won pe oruko re ni Miriam Britala lo ti sare jona jona bi eju adeku de waju ile ejo ibile mapo to wa ni ile ibadan ti se olulu ipele oyo pe lo ni wa sisa ke won fi opin si igbeyawo to wa laarin ohun ati oko re oko yi ni won pe oruko re ile kan Britala oni gbogbo igba lo ma no ogun ni ilukulu to si je pe alupamoku oni be lo kinji atohun lona yidi o gege bi ati kasi waju si oni ko si ife mo ikorira loku ati pe nibe ti ikorira to ba ti wa wahala ohun rugudiyan gbogbo igba ni yo ma sele o oni ko to di pe yo pa ohun sinu ile ki ile ejo ko dapo jowo ki o pe awon niyawo oni ki se ojuse re lati ma toju o awon omo ti o wa laarin awon oni ki gbo bukata oni o kan wa bi alaisi ni oni alu fashoya lo ma fi tohun se oni aimoye igba to ye pe yo ja ohun ni yoko bimbi nipa ni buruku ogun osi to n ba okunrin ija ni o oni lojo kan o lu ohun debi pe oun fe ku to si je pe akobi awon wa lomo osu meta nigba na o oni nse ni won gbe ohun lo si ile iwosan nigba na o oni nse lohun paro fun awon obi ohun pe se ni ohun igbolulẹ ni ile iwe to si je pe okunrin yi lo lu ohun dalapada lese o oni nigba ti ohun bimo lekeda ise abe ni won fi gbebi fun ohun nigba na oni leyin odun kan ti won sise abe fun ohun yi oni oro ti ko to nkan ni oko yi lo ba tun yi si mo ngana o to si so fun ohun nigba na pe oju apa ti won ti sise abe fun yi gangan ni ohun yo ti ku lese ni eyi ti ohun yo si se lese o oni ni bayi ki ile ejo ko dakun jowo ki o fi opin si igbeyawo ohun oni ni bayi ohun ti kuro nile o to si je pe ohun lo n gbe ni ile ti ohun gbade oni sibe na okunrin yi ko dekun lati ma waka ohun mo sogun lati ma yeye ohun niwaju awon ero oni ni bayi ki ile ejo ko dakun jowo ko fi opin si igbeyawo awon pelu alaye ti obinrin Miriam se niwaju ile ejo yi leyin oreyin ẹni to je oludajo ile ejo na iyen to n gbo igbejo ohun iyen oludajo arabinrin sm akintayo o ti wa sun igbejo na si ojo kewa osu kejo odun yi lati mo bi ejo na yoo ti lo iwe iroyin nigerian tribune lo si ni pupo ni aro ni ebi bayi na ni a o ti ma fi gbigun fun ti oni tetete nla pinran bi nla fi se e ma gbagbe bi e se n darapo mo wa ni ikanni facebook youtube instagram tiktok gbogbo awon ikanni nla wa ta fi kalẹ si e ma joyi adanikanjo kun ekun ko dele ko de oko lati ese kuku to fi de gbogbo agbaye e ma si gbagbe pe egbe ipolowo oja yin wa ka ba yin polowo e se e ta bayi leta ko mo ro ko miran ko to ta lagbara olohun a jere aje afiri je kan beke okile wa a pon donde ko bi adidun awon isoro ti a koju ni ile Nigeria o fe gbe won amukuto lagbara olohun
awa ta gbe ohun laipin lajina an bo wa jopo oladoke adeolu nuruko temi ebi lo mo ba gbono ebi oyinbo ogun le ijo agbese ye omo ijoba niji bi dagbara olohun dandan ni opinle wa a ma pon dun de ko bi abidun e seun elebe mo